gẹ́gẹ́ bí a ṣe sọ pé sultan of sokoto ó ti sọ pé òní ni yídì tí ń ṣe juma àti rí bẹ́ẹ̀ ẹ̀gbọ́n wa yẹn ti wá kó tó di pé sultan of sokoto sọ̀rọ̀ ló ti kọ́kọ́ wá láti saudi wọ́n ti gbé àwọn ẹ̀gbọ́n wa kan pé saudi sọ pé òní ni shewa habibu tí ń ṣe ọmọ àfa àgbà wa tí ń ṣe ọmọ shewa adam àwọn náà ti sọ tẹ́lẹ̀ sí pé kò sí tàbí ṣùgbọ́n kò sí méjì pé ọdún méjì láò ṣe lọ́jọ́ friday a lọ sí yídì a kírun yídì a dẹ̀ tún kírun juma bó ṣe rí nìyẹn ó wá jẹ́ gbogbo ẹ̀ta yẹn wá rhyme kò sí ìyapa níbẹ̀ rárá so torí náà gbogbo wa náà tá a ti yanjú ẹka yanjú ká wa before yídì yìí láàárọ̀ yìí ká ti yanjú ká fáwọn bàbá tá a bá fẹ́ wù yàn fún ọlọ́run kò gbà ní ọ wa éèdè lè mọ̀bára takọ̀bọ́lọ́ ọlọ́run mi ná wà mí kùn may allah accept this worship from us and from you so gbogbo àwọn ọmọ mùsùlùmí.